Òrìṣà bí ìyá ò sí láyé, òrìṣà bí ìyá ò sí láyé o, ìyá lálábàárò ọmọ, igi lẹ́yìn ọgbà, igi lẹ́yìn ọgbà ọmọ, ìyá lálábàárò ọmọ. Àkọ́mọdé dídé tí mo dé lónìí orí mi àfìrè mo ṣe bá lọ́wọ́ Olódùmarè kí n tó máa mú ikọ́. Àkọ́wó dídé tí mo dé lónìí nítorí yeye Gàfárì mo ṣe wá bí. Torí Kọ̀díjà tó yeye Gàfárì tí sọjọ́ bí lónìí kórí díẹ̀ pẹ́ láyé ọmọ ṣapá yóò sì mọ̀ ká Olódùmarè nítorí yóò burú. Ẹ tún sọdún èyí náà kórí díẹ̀ pẹ́ láyé ṣe bí kò sẹ́ni tó lè dàbí ìyá ẹni láyé. Kò séèyàn tó lè ṣe bí yeye tó bí ni lọ́mọ. Yeye Babátúndé tí ń sọjọ́ bí lónìí kórí díẹ̀ pẹ́ láyé ọmọ ṣapá yóò sì mọ̀ ká Olódùmarè ní fọmọ payín lẹ́kún. Ajídèwé ń tepẹ́ lérí bẹ́yẹn lóńgó bá pẹ́ nígbó àdàbí èwe. Ẹ ti sọdún èyí náà kórí díẹ̀ pẹ́ láyé ṣe bẹ́yìn lọ́mọ ní sẹ́yìn oró. Ìsẹ́yìn oró ọmọ ẹbẹ́ dí mọ́kọ́ ọmọ asẹ́rẹ́ tí mú mi tó dára ìlú ẹ̀yẹ kìkì ẹ̀gàn ìlú ẹ̀yẹ kìkì àpọ́nlé. Níbi tí wọ́n ojú ti ń bú ni tójú gba ẹni lọ. Níbi tójú ti ń bú ni tójú gba ẹnu lọ. Ọmọrò tó ń dún ọmọrò tó ń yọ̀ ọmọrò tó ń dún yìmùyìmù lórí ọparun. Kékeré ìsẹ́yìn òwú ní ká àgbà sẹ́yìn aṣọ ní òun ọmọge ìsọ̀rọ̀ ìsẹ́yìn oge ni wọ́n ṣe. Wọ́n fi ń pẹ́ ẹran ọmọ láṣọ ìsẹ́yìn ló lè ń ṣọ ẹran ọmọ láṣọ ìsẹ́yìn ló lè ń ṣọ aṣọ tí mo wọ̀ olówó fara yóò lówó ẹ̀wù tí mo wọ̀ olówó jogún dẹ̀ra ẹran ọmọ láṣọ ìsẹ́yìn ló lè ń ṣọ. Ẹ ti sọdún èyí náà kórí díẹ̀ pẹ́ láyé ọmọ ṣe apá yóò sì mọ̀ ká Olódùmarè onífọmọ payín lẹ́kún ẹni báwọn pẹ́ mọ́ pin bí èbùṣu. Ọdọọdún làrùn orógbó ọdọọdún lára Hausa ọdọọdún lára mọ́bì lórí àtẹ ọdọọdún ní kájọ máa ríra wa. Àgbórákòrò ń ti gbìn àgbórákòrò ń talábà ń níre la sọ̀rọ̀ àtàrí ire lójú owó ire lójú yóò mọ́rí nígbà gbogbo. Irọ́ gbogbo kó fi lẹ́yìn ṣe gbogbo ayọ̀ àìlópin kó fi lẹ́yìn iṣọ́ dẹ̀dẹ̀ igba ọdún kan.